Olúbùkọ́lá gbéra ńlẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Rihanna gbéra ńlẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Ayásùnyá Olú gbéra ńlẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Ọmọ onímùsí àjínà ọmọ onímùsí àná ọdún òru ìsẹ́yìn òru ọmọ bẹ́ẹ̀dì ilé ọ̀ tó mọ̀ kọ́. Báyìí ni wọ́n wọ pálọ̀ àwọn bàbá rẹ̀ lọ. Rihanna o, Rihanna o, sì dákú wá fìwé lọ́hùn rin mi. Ọdún dé, ọdún màmá dé o. Ọdún dé o, ọdún màmá dé o. Olúbùkọ́lá mo kí ọ kú ọdún. Ìbà lónìí orí mi àfèrè ni. Mo iná mo dé para bí ewé ń bọ́ lára gi. Èmi ti dé wàrà wèje, mo dé wàrà wèje bí ojú ìyálẹ̀ ta. Mo iná akéwì tí ń gbére káyé. Àjọkẹ́ mo níbo ló dà lé níná. Ó di ilé Rihanna o, ó di ilé Olúbùkọ́lá o, ó di ilé Ayásùnyá Olú tí ń sọjọ́ òbí lónìí. Olúbùkọ́lá ní sọ́dún o, Rihanna ní máàkì, òun ní máàkì, ní máàkì gbogbo ọdún, gbogbo ìyèdùn. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mo bá wọn ṣe, kò ní bá wọn sọdún bànújẹ́ láyé. Rihanna ọ̀rọ̀ gbogbo tó pọ̀ lẹ́rìí Ọlọ́run ọba ò ní jókòó àwọn ẹlẹ́kùn Ayásùnyá Olú o. Rihanna àsọdúnmọ́dún làwà àsọdúnmọ́dún asóròmòrò làwà asóròmòrò. Bọ́dún orógbó bá dé orógbó àgbo. Bọ́ bá dọ̀dún òbí ọbí òpó ìjọjọ ìwọ ní tẹnugbó bí ọwọ́ láti ọba mi àtàìrọ̀ bí àgbogbo. Olúbùkọ́lá mọ́dàgọ̀ ìjọba ìjọdún ẹ̀ lóde. Bùkọ́lá o, sọdún èyọ sọdún owó. Bùkọ́lá sọdún èyọ sọdún ọ̀la. Ọ̀sọdún èyí ò sọdún rẹ̀ gbogbo ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Àlọ́ ní tẹnugbó bí ọwọ́ láti ọba mi àtàìrọ̀ bí àgbogbo ara fánà mọ̀ kánà léyà ibi gíga láàyè rẹ̀ wá. Olúbùkọ́lá o, wọ́n mọ̀ rọra mi wá o. Baby princess Balikis Taiwo ló ní wá mo kì ọ́ ní méje mẹ́jọ. Ó ní wá bá mi ká, wá bá mi ká, wá bá mi ká dún máa dún arẹwà lóbìnrin onínú rẹ̀ oníwà rẹ̀ tí sọ́jọ́ òbí lónìí o. Ó ní wá Ayásùnyá Olú o, aya rẹ̀ lẹ́dẹ̀ ọkọ tí sọ́jọ́ òbí lónìí. Princess Balikis ló ní ń bọ̀ délé. Ó ní ń bọ̀ délé àwọn bàbá rẹ̀ gangan. Ṣé mo ní so, ṣé mo ní so, ṣé mo ní so, ṣé ó ní sí kankan. Olúbùkọ́lá báyìí ni wọ́n wọ́ bá lọ àwọn bàbá rẹ̀ lọ. Ǹlẹ́ ọmọ onímùsí àjínà. Ọ̀kàrẹ̀ ọmọ onímùsí àná lòru ọmọ èso ọjà. Ọmọ onítire oforan lọ́pọ̀ ìkílé bàbá tó bí ọlọ́mọ ọmọ asukún sọ́dẹ̀ lọ́hùn o. Ọmọ àtẹ́rí gbàgì ọba ò gbọ́dọ̀ balẹ̀ mo gbọ́ dínú ẹnu mi. Bùkọ́lá ìwọ lọmọ mẹ́wàá nílé mẹ́wàá lóko. Ọmọ ìyàwó má dàgbò lé. Oko lómi lọ, ọmọ òjò ló dé káàmú ìyàwó bọ́kẹ́. Òjò dátọ́ ò níyàwó yọmọ ọmọ àdàgbà fúnra ọmọ onítire ọ̀fọ́rán. Ìwọ lọmọ aṣẹ́un má pẹ̀kọ́, ọmọ apẹ̀kọ́ mọ́fobìnrin ẹ̀yẹ ọmọ asúnbàrà. Ọmọ làókòyè mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ẹ̀yin lọmọ asúyè lórí ẹrú bí ẹrú bá lè kó kú bẹ́rú bá kú ẹ̀ẹ́rà mi. Èkó akété ìlú ọgbọ́n níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ èkó akété ìlú òkun alágbálúgbò mi. Ọmọ òòṣà ní ọ̀sẹ̀ mọ̀sẹ̀ kútere òòṣà nígbòbí kútere nígbòrí lọ́wọ́ ẹni ọmọ àsùnpà fún kanràn lọ́pọ̀ ìkílé bàbá rẹ̀. Olúbùkọ́lá máma kì ọ́ máa tún kì ọ́ ní kì í yanu ni. Mo lè ní ọmọ wájú ọlọ́gọ̀ o.
ọlọ́kọ̀ nílùú sẹ̀rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ àṣejìgbára lẹ́kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ ọmọtàn yẹ̀bẹ̀ lójú omi ọmọ káfọ́ pa wá Rihanna lọmọ káfọ́ pa wá ọmọ káfà jẹ̀wà káwọ́ mọ̀ fò gèdègèdè ọwọ́ wa kọ́ délé bàbá rẹ̀ Olúbùkọ́lá ẹ̀yà sọ̀rọ̀ olúwo mọ̀dẹ́gbọ̀jọ̀gọ̀ ìjọ́jú ẹ̀ lóde ọmọ wa ní nílé bàbá kó mọ́ ní ìtìyẹyẹ orí ẹyẹ ò lè fapá kan fò láéláé Olúbùkọ́lá ọmọ tìyánu lé yeye rẹ̀ Ìsẹ́yìn ní sẹ́lẹ̀ yeye rẹ̀ wà mọ̀ gbọ́ làbárè ẹnu mi Ìsẹ́yìn yorù ọmọ bẹ́ẹ̀dì ilé ọ̀tọ́mọ kan ọ̀sàlànsálà nìyí ọ̀sàlànsálà nìyí ọmọ tó torí àlejò bomi kó mọ̀ jẹun lọ èrò tí bá ń rẹ bẹ́ẹ̀ mo lérò tí bá ń rẹ bẹ́ẹ̀ kọ́ mọ́ sáfìrà ibi ewé tí ń jẹ́ àríkẹ́ ibi àgbàdo tí ń jẹ́ tán pàbọ̀dé nínú ilé yeye rẹ̀ ọmọ àṣẹ tí mú mi tó dára nínú ilé yeye tó bí ọlọ́mọ ọ̀dàgbàmọ́dì Ìsẹ́yìn mọ́lẹ̀ ọ̀gídìmọ̀gbà ẹ̀yin lọ́mọ odò ìgbà tó làṣẹyìn kọjá nílé yeye tó bí ọlọ́mọ Ìsẹ́yìn orò tó gbò nílé tó gbàlejò nínú ilé yeye rẹ̀ ẹ̀yin lọ́mọ bóró mi ọ̀gbági ọmọ bóró mi ọ̀gbọ̀pẹ̀ orò tí ń gbagbá gúra orò tí ń gbagbá gúra lọ́pọ̀ ìpínlẹ̀ yeye rẹ̀ ọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé níbi ojú tí ń rí bú ní jẹnu lọ Olúbùkọ́lá o wọ́n ní kékeré sẹ́yìn wúníká àgbà sẹ́yìn aṣọ ní ìhùn ọ̀dọ́mọdé sẹ́yìn oge níṣe nínú ilé yeye rẹ̀ gangan lónìí mo rí bá lọ́wọ́ yeye àti bàbá tó bí ọlọ́mọ Olúbùkọ́lá o àpé arọ́mọ lásọ Ìsẹ́yìn ló lè mú sọ arọ́mọ lásọ Ìsẹ́yìn ló lè mú sọ àsọ tí a ró Rihanna àsọ tí a ró lówó faramólówó ẹ̀gẹ̀lẹ̀ tí owó olówó jogún ìdẹ̀ra arọ́mọ lásọ arọ́mọ lásọ Ìsẹ́yìn ló lè mú sọ ọ̀sọ̀dún èyí kórìjọ́ ṣe tẹ̀mí sí tówó tó mọ́ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ sí mo bá wọn ṣe ilé ayé Rihanna àmọ́ sọ́ọ̀kù ní àkúkú ní sọ̀ọ́tàn bàbá wa níta lọ́kùnrin rí létí rẹ̀ gangan èmi ni Mushin akéwì tí wọ́n wí Àjọkẹ́ tí ń gbé káyé òṣèré ni mi ọmọ nílẹ̀ òbí ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ó dọjọ́ mi ó mọ̀ dọjọ́ mi ọjọ́ rẹ̀.